Etinoli oko life it don't know see. Etin shegbe foko in life it don't know see. Etin baye amo in life it don't know see. Etin ron moko lo ba yin pale wa etin ron siga. Eran ni bia, etin omo dun fe dagba to baya. O de mo ko ton pe ni gbo lati primary 1. Se ko ti se ton, etin se ton now. That's the background. Celeste, I need to run the background check. Because that is she. Celeste, I'm running for your ring. Celeste, I'm running for my little timbo. What if I get your name, girl? I want you. What if I get your name, girl? That's it, but I'm not going to do that. I want you. What if I get your name? I want you. I want you. I want you. I want you. Non, depo, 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 depo. From verse 1 to 20,
Out of the Apostles 17, Proverbs 18 to 24, then out of the Apostles 12, from that 16 to 24. Only the voice we are hearing is the voice of God and not of man. Let's say, case. The Lord made the worm to descend from heaven and smote Herod Agrippa into pieces. Then when you look at Acts of the Apostles 16, he said there will be one, they have been making their army through that what? Bad way, that bad prophecy. But when the original prophet came, he said, he said, shut up! Don't use this medium again. He said, we'll offer you money. He said, may you perish with your money. Then he said, okay, for you doing this without the power of Anthony, we get a letter from Alaska, we'll jail you. Then when he jailed the man, when it was middle of the night, Paul and Silas, they were busy praying and singing. They didn't pray, they were singing. After singing, the Lord brought them out of jail. Then the jailers want to kill themselves. He said, no, don't worry, don't kill yourself. We're here. We are not running away. He said, is it possible for me to have the same power you have? Oh, no, don't show me what you're here. Hallelujah. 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 Out of the Apostles 17 from verse 18. Can somebody read it? The topic for today's Wednesday, and everybody in life need what? Background checking. Because everybody's what is a suspect, you need a prophet. Everybody's what is a suspect, you need a prophet. Nino awon ajogbon. Uh-huh. Epi kure ya titi awon stoiki pelu koti. Awon kan si n wipe kini alaye so yi yo ri wi. Awon miran si wipe o dabi oluwa su ajeji orisha. Nitori to wa su Jesu, ohun ajinde fun won. Hallelujah! The background is in front of you people. I come from last what?
the last job. Huh? Yes. Bẹ́ẹ̀ni a kì í fẹ́ wẹ́ni ọ̀sí bí ẹni gbọ́n fẹ́ nǹkan wọn. O ní ó fi iye àti èmi àti ohun gbogbo fún ènìyàn. O sì ti fi ẹ̀. With my background checking on the man I'm following, Jésù ti mọ̀ ń tẹ̀lé, tí mo mọ̀ tó dẹ̀ mọ̀ mí, àti tí mo rí gẹ́gẹ́ bí iṣẹ́ ìyanu tó ṣe, kì í ṣe ẹni tí a lè parọ́ wájú ẹ̀, kì í ṣe ẹni tí a lè wáwèé jàre, because I'm 139 ti parí ẹ̀, ó ní kó tó lánàá sọ̀rọ̀, ó lóun ti mọ̀. Ó sì ti fi ẹ̀jẹ̀ kan náà dá gbogbo orílẹ̀-èdè láti tẹ̀dó sí ojú àgbáyé. Ó sì ti pinnu àkókò tí a yàn tẹ́lẹ̀ àti àlà ibùgbé wọn. Kí wọ́n tó lè máa wá olúwa, bóyá bí ọkọ̀ wọn bá lè fà sí kí wọ́n sì rí. Bí ó tilẹ̀ ṣe pé kò jìnnà sí olúkúlùkù wa. Nítorí nínú rẹ̀ ni àwa gbé wà ní ààyè tí àwa ń rìn kiri. Tí a sì ní ẹ̀mí wa bí àwọn kan nínú àwọn olórin. Ẹ̀yin tìkára yìí fi wí pé àwa pẹ̀lú sì jẹ ọmọ rẹ̀. Ǹjẹ́ bí àwa bá ṣe ọmọ Ọlọ́run, kò yẹ fún wa kí a rò pé ìwà Ọlọ́run dàbí wúrà tàbí fàdákà tàbí òkúta tí a fi ọgbọ́n àti ìhúmọ̀ ènìyàn ṣe ní ọ̀nà. Pẹ̀lúpẹ̀lú ìgbà ìmọ̀ yìí ni Ọlọ́run ti gbójú fò dá, ṣùgbọ́n nísinsìnyí ó pàṣẹ fún gbogbo ènìyàn níbi gbogbo láti ronúpìwàdà. Níwọ̀n bí ó ti dá ọjọ́ kan nínú èyí tí yóò ṣe ìdájọ́ ayé ní òdodo nípasẹ̀ ọkùnrin náà tí ó ti yàn. Nígbà tó ti fi ohun ìdánilójú fún gbogbo ènìyàn. Hallelujah. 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 Àwọn tó bí wa ti wọ́n ti forí gbalẹ̀. Wọn ò mọyì ọmọ tó yẹ kí wọ́n bí wọ́n kọjá yìí wọn. Wọn ò mọ bí tó yẹ kí wọ́n ti fẹ́ ìyàwó kọjá yìí wọn. Bẹ́ẹ̀ni kan kékeré jẹ wọ́n lójú. Tọ́mọ wọn bá pè láti lóyún bó wọn ní jẹ́ káwọn olórin ṣàgbádùn. Ilé tó yẹ kí wọ́n gbóró gbé ọpẹ́ lọ sí church, wọ́n gbé lọ sí Ìjẹ̀bú. Wọ́n gbé lọ sí Èkìtì, wọ́n gbé lọ sí Àkúrẹ́, wọ́n gbé lọ sọ́dọ̀ àwọn bàbá. Ṣé wàá rí bàbá Lákúrẹ́ bó ṣe ń lọ yìí? Bàbá Lákúrẹ́. Ṣé bàbá Lákúrẹ́ ló wà Prọfẹ́sà? Ṣé òun ló dá pápá dáhùn tó lọ sí ìlú Òyìnbó? Wọ́n láàrín ṣe proper background check. He didn't do it right. He didn't do it right. Bọ̀dá dúpẹ́ pé ẹ̀ ṣe wà láyé. Ṣùgbọ́n ní má jẹun wà láyé gẹ́gẹ́ bí aláìsí láyé. Má jẹun wà láyé gẹ́gẹ́ bí aláìsí láyé. Then go back to the book of Acts of the Apostles 18. Acts of the Apostles 18 from verse 16. Then Acts of the Apostles 23. Ó sì lé wọn kúrò níbi ìtẹ́ ìdájọ́. Gbogbo àwọn ẹlẹ́nì sì mú sọ́stẹ́nì. Olórí sinagogue. Yes. Ó sì lù ú níwájú ìtẹ́ ìdájọ́. Gálíọ́nì kò sì ṣú. Yes. Sí nǹkan wọ̀nyí. Bọ́ọ̀lù sì dúró sí i níbẹ̀ ní ọjọ́ púpọ̀. Yes. Ní ìgbà tí ó sì dágbére fún àwọn arákùnrin. Ó bá ti ọkọ̀ lọ sí Syria. Yes. Àti Priscilla. Aquila. Pẹ̀lú rẹ̀. Ó ti fa orí rẹ̀ ní Kenkria nítorí tí ó ti jẹ́jẹ́. Ó sì sọ̀kalẹ̀ wá sí Éfésù. Ó sì fún wọn sílẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n wọn ti kara rẹ̀ wọ inú sinagogue lọ. Ó sì bá àwọn Júù fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀. Ní ìgbà tí wọ́n sì bẹ pé tí ó bá àwọn jókòó díẹ̀ sí ó kọ̀. Ṣùgbọ́n wọ́n dágbére fún wọn. Ó sì wí pé èmi kò gbọdọ̀ má ṣe àjọ ọdún tí pọ̀ yìí ní Jerusalem bí ó ti wù kí ó rí. Ṣùgbọ́n èmi ó tún padà tàn yín wá bí Ọlọ́run bá fẹ́. Hallelujah! With all the man I'm working with, gẹ́gẹ́ bí èrò ọkàn mi mo tún lè padà wá. Ṣùgbọ́n bí ọ̀gá bá àbúrò ẹ ti lọ lé ọkọ láì fi tán náà sí. Ẹ ti ṣe pé fọkọ yín láì fi tán náà sí. Ẹ ti bá yé àwọn ọmọ yín jẹ́ láì fi tán ọkùnrin láì fi tán náà sí. Ẹ ti rán ọmọ kó lọ bá yín pàdé wá ẹ̀jẹ̀ ti rán sìgá. Ẹran ní bíà ẹ ti lọ mọ́dún fẹ́ dàgbà tó bá yá. Ó dẹ̀ mọ ọkọ tí wọ́n pè ní gbó láti primary one. Ṣé kò tí ṣe tán? Ẹ ti ṣe tán náà. That's the background. Hallelujah. Hallelujah. Ṣé mo ṣe yín yá? Ṣé ń gbọ́ wá sí ṣá? Àbúrò nìkan ló sọ fún mi. Ẹ mi ṣe lọ́wọ́ ẹlẹ́fẹ́ wu Ọlọ́run. Ẹ mi ṣe lọ́wọ́ ṣé ẹnì jọ́rẹ́ Ọlọ́run. Jésù sọ ní John 5:9. Ó ní ẹjẹ́ kí n ṣiṣẹ́ torí òru bọ̀. Let me walk because night will soon come and fall. Night will what? Will fall. When I will not be able to walk again, you must like walk now. He said, save against rainy day. Somebody came in here yesterday to pray. Monisa, oh yeah, go to ku. That was the last person to mention of him. 419, don't share. Yahoo, don't share now. Oh, there's a liar that you want to be. I want to be. I want to be.
ni eni ki lo ke to fa fi sina to de gbo je ki lo ba fi ti sina je ki lo fa fi se with background checking. When you go to a prophet, you are there to check on your background. When you get to the book of Deuteronomy 18:19, Deuteronomy 29:29, Amos 3, 7 to 14. Then when you go back again, down again, in the book of Hosea 4:10 to 11, is that by the help of one man? By the help of one single person. Israel lived the body land, the world, the foreign land. Yeah, it's the only I'm going to raise a prophet amongst you to tell you about background, to burn background checking on you. Then when you look at the book of 1 Samuel 9, from verse 6 to 13, it says Saul, the son of Kish, the government that got to prison 3 days ago, is a background checking. Is a background what? Checking. Oh, Daru Koe, oh, Swamma, Toshele, Laira Kandu, Oshay Yakisa, Lenny, if you want more shofa, Oje, I want to put on Oje. We are going to run it in 2023. Come and see campaign, Nigeria Celestia. Come on, come on, don't sit there, we don't show you. Don't back, but you're not Sultana. Come on, my love. Come on, love. But Louis, two people for the conche. Tiku Baba for the conche. Tiku Baba, don't bad. I want to go. But look over there, I don't want to go boy, Louis. But look at the Atibo boy. Atibis on your bed, don't they call it more? And the people are down in their body, talking like Madano. What a long way, you know. I want to let you. Oh, they can see me. They don't rob money. Don't want to let Latin and people see along all over the pastor. Oh, no, you can't put room as we are. Oh, you can get to kill the men to you. We are going to jab on you. You know, trail a man. Jerry, if it's done, look, could you know? I'm a true difference. Jabba, I'm a long way, you know. Eleyan ni kama wo lo te ba lagbara jo Olorun ari lojo kan ese ko gbeji te ba wo 49 let us 10 to 16 o ni koro ni boy fun o jeun lara wa o da wa yo da do mi to da sori yegbe ta ko le sade mo o ni eronu won ni pe ki ile won ko je kini ko wa titi sugbon ifun yo se kini yo jeun lara wa da mo ni lo ga jere ma 17 from us 1 to 10 everything is there. Hallelujah. Hallelujah. Then Proverbs 27, from verse 10. Then Proverbs 16, verse 1 to 10. Then Isaiah 1, from verse 1 to 8. Isaiah 54, from verse 1 to 10. Then Isaiah 39, from verse 1 to 10. Oh, no, the sheep of Bolele, if I want her. Oh, the sheep of Bolele, and don't go bad in the Noire. Oh, no, the sheep of Bolele, if I want her. Only take the man, only I want that, really. Then lay the body put on the sea. I want you to see Babylon. Psalm 137. So we be on the rivers of Babylon. Where we drop down. Where would it be? Then again in the book of Daniel 1 verse 8, Daniel 2 verse 1 to 5, Daniel 3 from verse 16 to 24. Then Daniel 5, Daniel 6 and 7. Then when Daniel was enrolled, he was doing the best out of the best. But they played and set him up. He said, whoever prayed to any God for this time, they run a background check. But he said, don't ever tell me, don't say, Louis, came my baba. Hallelujah. Hallelujah. She didn't tell us, but go church, mammy. But he said, I'm going to bring my father to the prayer, but I go back. Then I will not do a brat, but it's not for that to matter. I'm a man. The back part of the to my base motor. And the check bring me. Hallelujah. Hallelujah. Only I do, she be good on the horse. In Catalan, I lost the Fabara. I don't know, I don't share any. Only to tell you.
eyan melo mo chimna fun ede ara o melo mo pa o melo no di don fun na busibe hallelujah hallelujah are you right yes sir are you okay yes sir seleni na selese ani to run back na check because at this she selese ora le fun lo ri sele ora le ko mo bi to tin bo won le fe je jo ni ko awon igun won fe je jo ni ko lati gba ti ba ojo fa ti lo ati bada awon igun je ka gbadun awon to pe agbo le ko orisa kan no de po de po de po de po de po ele ko se fa si mo lowo lo si pe kiri do la yen ama ma gbe po kiri ba bi ba fori kun se lo gbo ba fori kan se koja lo awon babalawo 42 loluwa fi on mi to ma se ko to ko travel on pa yin a pa yin a tun gba yawo e awon meta lo pa to n ba yawo won so awon lo pa jesi awon awon mo se ri ka kiri o ma se kini o ma ji hallelujah hallelujah oni selesi ata ele o mo re o ni time ye eni adugo ta ba ti wo la fe je revival everybody ma pa na stove o eni o fe gbo mi lo be se to so lo ma gbo se to so mo kan don fo mi se se to so mu yan lo sake juri se genesis bele bele to da bi dia minor dia belford ye se o le mu yan lo so le da ni mu yan lo so do se o le mu yan lo sake ju o pe jo pe jo gori okeri bo se wo brother lo won si sa lo mo gbo e nkan ti o ti ran sorun ara e si ni mother celeste ojo kan la mari mother celeste lo lorun dele se ri ba ti o mo kan oni bamba ofura bamba ti je ben aja ofura aja ti ti o oni baale ile ofura o gbe baale ile lo eyan omo selese o ye ka funra o ye ka funra o ye ka funra o ye ka funra awon da ri waju won je eyan ikubu eyan ni won ke la pe won ikubu eyan all fake shepherd gbogbo shepherd gbogbo state wa no sele gbogbo won lo ni not by far won to pari primary 6 won ti se far fun won awa selese ati wa lati ta wa lati rondo la nji ya atekiti anji ya amu kumbo leko batek papa tek fe gbe wa danu amu kumbo leko amu leko bi be ta ja ke je lese ori awon odo papa ti gba le won sere se ri mo te mi so ege le won lo le toto yen nu irin ajo won won ko wo bo won ko wo bo ni ke ti won ko wo bo ni ke ti ta lo ma ko wo ba e ti je won le ko lo fe ni kan te ba de wa ko te ba ma fowo ira mo to ma fi ko le ka kiri saja hallelujah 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 now the problem with it we need to run a background check we need to run what a background check kí jẹ gbogbo ìrìnà ìgbogbo olè yìí lórí kí jẹ gbogbo ìrìnà olùṣọ́ àgùntàn wọn kàn sásíwájú yìí ni ẹwọ́ àdìwọ̀n dáadáa you must know the type of person you want to follow. Look at the background check of the Pentecostal church people. Jeremiah 5. Jeremiah 5 married. Oluwa no fi hon. Matthew 23 is there. Matthew 23, 1 to 5. Matthew 23 from verse 20 to the end. Go and check. Then go and look at the book of John 13. From verse 13 to 24. Then John 14. From verse 6 to 10. Is there formally? Gbogbo àwọn olùṣọ́ àgùn látàbọ̀ káàkiri gbogbo lórí gbogbo ogun state
account. They didn't have account. Apakmi. Only apai, mudele, kojaka mo bolo bushole. Tomba tiwa siki, tomba mbesi, yajule kakiri. Ma yajule kakiri. Our pastor's gospel faith mission in 1984, 85. Can you fake God? Can we fake God? No. You know yourself. He knows you more than yourself. Psalm 39:1-4. Psalm 26:1-8. Then Psalm 34:6-8. Then Psalm 17, the last three verses. Number 6 out of 12.
gbadẹ mu du fe sa o mu mi ranti efun ati opolo o ni opolo so fun efun lo ma ji ya emi lo ma so ni mi ti leko don se lu ya ya o le mi si opolo iwo ran du ma pese le mo lo no to be to lo ma fe tashi le ko je ka sare bu so mejo ah se mi e follow ya amaje ni Saturday ma do de Saturday opolo di ko amo e mo kon la se bu so meje mo kon la igba ti o de a to bi ma lo opolo o ro o sare ga ni ma do ma de the first place o opolo ah o lo se sa o du bele ni ma do ma do ri kan to ni ko mo lo se bu de ku pelu e o se ti to awon opolo wa to le lori iya to nje yin e ile fa o ti to le yin lori. Hallelujah. You do know Papa goes and don't hear him no more. Better you go down and hear him on the middle. Could possible. Better walk over by him on the free. Time with it long. And then I do a lot of love. Then I'm a drone by grand check. I'm a paper by him, Papa in the fashion walk on it. Then they don't come by him by Louis Lobe. In the alley, Papa, you could see. Then he, I know, you will do it by that in Leano. Se wo man cha check na elo mi to mo he se awon mo ma se fun awon mo he kon ti bi ti mi o de awon e ma de be ke ni mu so ari ki lo no le won lori ton ba bi de be ki lo ni na ka du ton no le won lori nsi pe la mo ya do lo to school ja kan de a mo ya do lo si school gbe ga sabe a do lo si school that you show to lo se abi abi ku ta grammar school. Wọ́n bá bàdé mi tán lọ ní táìmù yẹn ni o ní táìmù yẹn ni yẹn ohun gbogbo ní kíni àsìkò wà fún táìmù yẹn ni yẹn. Wọ́n fẹ́ gbà yìí sí custom wọ́n lẹ́nu yẹn lọ sí school ní London àwọn school tó lọ ní London wọ́n tó gbogbo ẹ̀ sí lọ́dẹ̀ pass wáyé tẹ̀wá mẹ́rin kan tó jáde láti arígbájọ́ ìfọ̀ tí wọ́n máa mú àbí kó máa lọ sí ìfọ̀ kó lọ́ máa ti lù wọ́ arígbájọ́ ìfọ̀ níbo ni wà òyìnbó máa bèrè níbo ló wà ẹni tó ṣe tán ní Rufus Giwa Polytechnic Lakure lọ́dún fẹ́ gbé tísìsì wọlé lamẹ́ríkà Rufus Giwa fúnra ìpapà òde kí ni kí ló wá dọ̀rọ̀ Giwa hallelujah Giwa tó kú sọ́nà tí mo tó pa hallelujah. Ìyá máa jí àwọn tí Tinubu ṣe lọ yẹn ìyá máa jí àwọn ọmọ Ọbásà gbogbo àwọn wà ní Asafa Assembly bẹ́ẹ̀ ìyá máa jẹ wọn wọn ò rí ìrànwọ́ wọn sí. Wọ́n rò pé pẹ́pẹ́ náà kọ́ pẹ́pẹ́ náà fi jẹun rírọ kí ló fà tó fi pè ní pẹ́pẹ́ ṣé kó máa ń pa ìbújá ayé ni ṣé kò tó ń sè ṣé kò bá rí ìwọ olóògùn burúkú ó ní tó bá nàka sí máa gbẹ mí ẹ̀ ní wọ́n dára ẹ̀mí tiẹ̀ ń kọ́ ṣé ẹ̀mí tiẹ̀ máa dí tiẹ̀ bàbá àgbàyà ó lè ó lè mọ̀ lùsọ́ àgùntàn tó gbóná tọ́nà ni oníbà mẹ́kẹ́ kí ló lóko ọmọ àlejò ẹ̀bọ́ òde ẹ̀màmá bàbá àjẹ̀bọ́ yẹn onídàá johnson obìnrin kún lọ́ra ẹ̀ wọ́n ṣe gbẹ́ kúrò àdẹ́gbẹ́ ìdínà gbẹ́lẹ́ nínú gbẹ́ lókè ṣé rí kọ́nà òun fi wá síbi tó yẹ ká bàjẹ́ ẹ̀sùn ni ọ̀rọ̀ lù yín ni. Gbogbo wa ni yóò dúró ní iwájú. Ajẹ́ ti jòkó àdúró àgbà. Hallelujah. What is the topic for today? We fail to do background checking on Buhari. Buhari was not the owner of the certificate. Then what are you doing it to Obaseki? Did Buhari have a certificate? He didn't have. Let him go. Many people like him. Because automatically, talent is better than college degree. Talent is better than what? College degree. Did you let him go? Gbogbo àwọn tí yóò bá jẹ́ kí Ọbaṣẹ́kì lọ wọn àwọn ọmọ wọn ò lè jẹ́ èèyàn á lọ síbi ó ti ṣe ìwọ̀nsẹ̀ gọ́ọ̀nà ó ti ṣe é ó ti ṣe é tèmi ẹlẹ́ẹ̀kejì ìbádẹ́ tó tó wẹ̀ fún ọ bóyá kó bàbá ti wẹ̀ lọ ṣèbí ọṣọ ọmọlé wọ̀ sí tẹ́lọ̀ tẹ́lọ̀ ni náà ni bí jìkánì ṣọ́ọ̀bù tó ń jówó ní lébọ̀ ó tún ṣògbó ni lẹ́nu tún kọ́ àwọn babaláwo káàkiri láti ó lóun àbàtì
Are you with me? Yes, sir. Are you alright? Yes, sir. Tano wa she baba ti ya wa nso she won to ko ju won so run ele. To ba da le nso re si gbadura mo je baba lo pe dupe. O ma jara won ele. A je baba bi opolo nbe. A je baba lo pe ole. Ole were. O je baba. Ki lo de to bi je lo pe. To ba je ne pa lo la so pa ko ma jana. Baba long long. Baba long go tell boy hello amo amo. Agai one, agai two, Malakai one, Malakai two, Malakai three. O ne mo di shake before I mo di shake. Malakai 2:1-4. We need to run what? A background check. Shepherds are dying. They deserve a car. They deserve something good more than this. The shepherd of Celestia deserve something good more than this. I'm going to forget, can't give this a chance. Everyone like it. So that we can go. Anyone who's traveled for 25 years deserve a loan. Another deserve a little car and three bedroom flat. Then come out the furniture, come on, cause bed. We deserve it. I'm going here. Even we can talk to anybody of the committee. One cover to drive, don't want. But then, they're going to come on by there. Tosho o je lagun o je orogun o je awon gbeke o je won fira won sayi awon lo fira won sipo won je balabala bala to ba de du ori di oro to do do won to ba fe lo anywhere wa bo ticket lo wo ti won da to mo so 5 minutes aba fe lo si meko nigba to wa ni odo ogun orun fa lade laye ja agba 100,000 wo meko to fe lo sinu gbo yen ato gbo wo ticket lo si London Ebenezer jaku jaku yen. O da bi moto ti mo lo mo ton yo tire isegbe oro ju mo le do e ti o gba re lodo baba e is the rule, they are the Reuben of our time. When you look at the book of Genesis 49 from verse 1 to 5 oni ni pati Reuben oni ko ni ta ko ni se geni ko ni tayo to va fa ye le oni tayo ikunbo le be be en sin o ikunbo sin by 2022 ma o do wa jere ikunbo ni osofa because won ti draw theory. When you look at the book of Jeremiah 7 verse 21, can somebody read? Then Jeremiah 8:25. Then Jeremiah 20:25. Jeremiah 8:18. To see, I want to roll here. Oh, you can't roll it. I want to go here. I want to go to here. Yes. Hallelujah.
Hallelujah. Hallelujah. Àwọn ọmọ ọ̀ṣọ́fà àwọn àgbàṣẹ̀lẹ̀ àwọn olùṣọ́ ògùn state àwọn olùṣọ́ ọ̀yọ́ àtẹ̀kìtì wọ́n ń rìn ní kíni ìmọ̀ àti búburú ọkàn wọn. Wọ́n sì kọ ẹ̀yìn wọn kì í ṣe ojú wọn sí mi. Yes. Láti ọjọ́ tí bàbá yìí ti ilẹ̀ Egypt jáde wá títí di òní. Yes. Èmi ti rán gbogbo ìránṣẹ́ mi àwọn wòlíì sí mi lójoojúmọ́ èmi ìdílé ní kùtùkùtù èmi sì rán wọn. Síbẹ̀ wọn kò gbọ́ tèmi bẹ́ẹ̀ ni wọn kò tẹ́tí wọn sílẹ̀ ṣùgbọ́n wọ́n mú ọrùn lé wọ́n ṣe búburú ju àwọn bàbá wọn lọ bí wọ́n bá sì wí gbogbo wọ̀nyí fún wọn wọn kì yóò gbọ́ tirẹ̀ ìwọ́ sì pè wọ́n ṣùgbọ́n wọn. Mọ́tò mẹ́rin lọ́wọ́ lọ́gbà wọn wọn kó mọ́ tún kọ́lé sí mẹ́kọ́ àwọn tó wá fún wọn lówó wọn máa wà ń ta gbangba kò sí hòtẹ́ẹ̀lì kò síbi tó lè lọ́ọ̀jì sí wọn wà nílẹ̀ àná wọn máa wọ́ kiri bí ẹni pé ìjà ló ń lé wa kiri wọn máa wọ́ tì í ẹ̀dùn bá ti rí àwọn kútọ́nù ẹgbẹ́ wọn náà tó ṣe wá ó sì yọ lára wọn wọn máa gbẹ́ ní dání ọjọ́ ta ló ṣe 70 wọn gbẹ́ ní wá láti francophone wọn gbẹ́ ní wá láti ilẹ̀ ọ̀dọ́ wọn ìmí ìfàṣọ agbára kọ́rùn lọ́sàn kankan kò lè mọbi tó ti ń bọ̀ àwọn tá a bá dòwò bọ̀ yí ọlọ́run ló lè yọ wá àwọn olódo ó di o we but we are down there o ó wá o because àwọn láǹgbè ní mumu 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 international mumu psc hallelujah. Má kà á lọ ó rọrùn jáde ni. Ó sì ń fún wọn pé èyí ni ènìyàn náà tí kò gba òun olúwa aláàrùn rẹ̀ gbọ́ bẹ́ẹ̀ ni wọn kò gba ẹ̀kọ́ òbí tó ṣègbè àsìkè kúrò ní ẹnu wọn bá irun orí rẹ̀ wọ́n. Ẹ lọ kọ́ constitution máa ń sọ bàbá onínú rẹ owó ẹ̀wọ́ dùn níwà gbẹ̀dẹ̀ àrọ̀lá owó ẹ̀ ló lò wọn ò bá tẹ̀ ti pa wá tán rántí pàtí ìjọ yìí bọ́ sọ́wọ́ àjọṣẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ under 2 hours gbogbo sọ is shepherd parish gbogbo èkó náà ti pín fún ìgò ilé ilẹ̀ tí wọ́n ní rìsíìtì ẹ̀ lọ́wọ́ mi ò ní ìrírí ọgbẹ́ àwọn pípọ̀ ẹ̀rí wọn ò dẹ̀ ṣe fọ́ sínú sẹ̀lẹ̀ any small thing wọn ṣe mọ̀rírí kan sí sẹ̀lẹ̀ wọn kọ́ wọn ti jí lọ láàárọ̀ wọn ti lọ kó oògùn wọn láti kú tọ́nu wọn kò lọ fáwọn ìyá ọlọ́jà oògùn náà kó káàkiri bíi pharmacies àwọn ní pharmacies sẹlẹ̀ hallelujah má kà á lọ. Fa irun orí rẹ̀ ọmọ Jerusalem kí o sì sọ nù kí o sì sọkún lórí òkè nítorí olúwa ti kọ ìran ìbínú rẹ sílẹ̀. Ní báàsì olúwa hallelujah the next go back to the book of Jeremiah ṣe sọ́mù olùkà Jeremiah 9. From verse 19. For a voice of wailing is heard out of Zion. How are we spoiled? Yes. We are greatly confounded. Because we are forsaking the land. Because our dwellings have cast us out. Yes, hear the word of the Lord. Yes. O you women. Yes. And let your ear receive the word of his mouth. And since your daughters wailing. Yes. And everyone a labor lamentation. For death is come up into our windows. Hallelujah. Hallelujah. Then has what? Has climbed from the flat soil to our window. Ikuti de oju fereze wa. Mo ni ikun ba wa gbele lekan ati gbagbe. Ikun ba wa jeun. Ikun ba wa sun. Ikun ba wa ji. Ikun mo le wa. Ikun pe pelu wa. On le ta ba lojiji. Eni ti o ba ti lojiji ni ku le ma wa kiri. Ṣugbọn to ba ti lojiji ejo gbe. Ikú súnmọ́ ìgbéyàwó ẹ̀ lọ. Òye ikú ló yẹ ká máa pè ní my lover. Ìkọ́ kìí ṣe ìyàwó ẹ̀. O ṣì máa pè kó tó wọlé. Ṣùgbọ́n tí wọ́n bá ti wọlé ikú ti wọlé. Hallelujah. Lẹ́ni mo lọ bọ́ọ̀rọ̀ ara ẹ dé. Wọ́n fúnra wa ra ẹ̀. Mo bá rò kọ́kọ́ biography ẹ̀ kó wò ra ẹ̀. Ẹlòmíì ní lárí kó tó márì. Ẹlòmíì bàjẹ́ lẹ́yìn tó márì tán. Ẹlòmíì dìde nígbà tó márì tán. Because if you can allow yourself to run the background check, we are too stupid. We are stupid. We are fool. 1 Samuel 25. Sorry. Start from verse 10. And Nabal answered David's servant and said, yes. Who is David? Who is David? And who is the son of Jesse? Who is it? Yes. David made his servant now a days that break the all the leaders of Celestia are fools.
They are number, they are full, and they are going to die of heart attack. By God's grace, he had not been here. I want to tell you, I'm going to show up, I'm going to dance, I'm going to dance, let's see. And here, at the end, I'm going to sit in bed. I want to know, you me to one borrow a car, Kiri. We are saying, let's not be one, see. Nothing will say, let's only ra. Won pe le enikan won pe ni baba e ojojumo lo fe gbadun fo e lori le jenja de lara e olu ma gbe be ti to ma fi ni lari o de sa lo o da be landlord to bo mo o ga to bo mo odo so we de ba sile meta wa do jo kan ba trobe o da jenja ti mo lo wa mo so mo ni le ju wa ko bi ka ni lo na ka te ke isi lati get am to ni malaria no te mo bi am to lo ni am lo ni. She told us, don't worry, look at it, madam. Jacob, Bam Olori, watch my temper, the Senate, the House of Assembly, Buhari, Obasanjo, Bubu, or my temper. By 2025, Oniri Obasanjo, Oniri at Oniri Atiku, Oniri at Oniri Tinubu, they're all gone. What do you know, Yepe? At Makoni Fumpe. Baba Yami wole Yami pe yomi je ati wa do ni Yami te ma le ni arin o ki no se ba jumo bi nkan ton se gbe ire o kan abi la kan fi se ki no fi se ese na ni oni ma tori owo ko do ni kan ra ore mi ma tori moto ko do ni kan ra carpet papa carpet bricklayer organizer awon na oga ni laye ti won. America. One day I joined my bad row. Carry around, I just saw you.
kale re ni to ma fowo ke wa mo ni be no tin be ma bo te ba de won wa ha won wa ni aro ma fowo ke won wa lo fe we ko ko se te ba de London single mother ko le America London dia Germany dia approve o Germany dia get the little mother bro ma fe ra o I want to approve it last year. They want to approve money come affair. Then in Miami, in America, Florida, anywhere, to not favor prisons. But you like Betty. What they approve it? Lord, they approve it. I come to pull as a Betty. I've been going to pull as a big bonnet tomorrow. What did you see? I've had to take money. I've had to take it. I've had to take money. Hallelujah. I want you to try. I want you to try. That makes your pump do it. Because you go to throw a mirror. Tell me what you do. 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 Tell me Any question? When God will kill the castle, close it down. Daddy! Borrow she fair party. Any question to family? Any question? We had to do the charge with the pastor. That's in 1983. Nobody can, nobody left. Nobody knows who answer. When the pastor didn't read him. Nobody and a papa didn't want that. What do you want to go check him out? What did he say? What did he say? I'm struggling on him. Oh, wow, I don't mind that. If it's all we see, not to fair car. If I do one wrong one over here. Hallelujah. Hallelujah. Any question? What are we? Woman, come to church, Elijah, come let go. One of Lord to get away. I want to do that to you. And by the morning, we have not joy. One of joy will leave. Also, sir, let the kill. Oh, joy, you're getting. Oh, you're a good one. Any question? Is there any question? Celestial need what? Even Nigeria need background checking. The next election 2023, we need background checking. We need what? Background checking. Atike Romero. Atike Romero. Atike Romero. I need the background checking. Because most of the election do need any Anambra. Nobody want that party, Lego. Wanted the Fred. Wanted the Guinea. Wanted the Fred. Uncle Fred. To buy the people, buy a spare part. To buy a spare part, a spare part, motor. Oh, what I'm wearing, you know, my robe. To buy the robe, I'm going to go to the market. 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 Then go to the market. I'm going to Fidelis, Sidanlu, at Okoli. We don't want to call one at the label. Want to rent the shop because it's in a new site. That's the only chemist. To my daughter, what about the fan of my parasite? I'm not going to go to the law school. And in Tosha. Tosha. Which, this one, Pastor. This one, not. What the power, you know? I'm a young man who put it on our boat. That I you, bruh. I want you to go shady, like you, bruh. What you know about, I want you to go. I want you to go.
awon ifan awon emeka awon chido se e chido ke e sibuso gugu won e oruko yen ko je ni lu olohun e kanu ati oji kanu oji ati kanu kanu ebi atun je kanu kanu tawon ibo no ba tawon hausa no ba tun ko tawon hausa no ba di fe tu wo government ba tun je alaji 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 alejo alejo e wo bi ta boro lo ani Nigeria for independent Nigeria 100 years what can we point what can we shape nothing to shape. Hallelujah. Many people are not about to be there. What do they have? All are fake. They are fake human beings. How can any Yoruba man be a senator in Imo State? How can any Benin man be a senator in Anambra? It's not possible. But they want to be senator in Lagos. They want to be House of Assembly. Even they want to be governor in Lagos. People. Everywhere they go, they say that they are Eze Dibu. Eze Dibu, the king of Igbo. These bastard arm robbers. Half of them are arm robbers. They don't even know their father. They don't even know what? Their father. And they use black blankets to kill their in-law. When they go abroad to go and bring a container, when the container is in the port, should they do we kill Ifan? Then we don't have the whole thing. These are the people. We need background check. We need what? Background check. We need background check. Hallelujah. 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 We need background check on Adeboye. We need background check on Abiara. We need background check on Oyedepo. We need background check on all the pastors and what they are doing. We need to put camera in the house so that we can be able to see what they are doing. They are killing us every day. They are running us to what? To diabetes. They are running us to high blood pressure. They are running us to all battle secrets. After they've collected their money, we trick. They are active what? They are active dodgers. They are what? Active what? Active dodgers. Any question? We need what? A background check. And we need to check the Yoruba too. The Yorubas are crazy. They are horrible people. The Yoruba are very what? They are very crazy. They are horrible people. Nobody go back on Batitin, no good Jeff Kakiri on you, go back on Dobby Jeff, Aromonaro, go for more, come back home, the age of 80, come on, be girlfriend, come on, this is the major, don't be more for. Show the glory of 84, where you come and look on and do it, no, no, no. I'm on all of them. I call the one man of Afro. I take PC Lily. Cherry! Hallelujah. Only your Batit Badger. I'm saying dollar. Yoruba di Benin. One share naira tutu. One share naira tutu. Fun naira tutu. One ba wodo. Ti one share tutu. One fi 20 naira le. One fi 30 naira le. Ni mo longa ni dinu e. One be friend bank manager. Ido yo wodo tutu. Amo ati abike. Ati laide. Ati dupe. Ati wemo. Ope loko wodo tutu lado. That the bank manager. At Yanni Femi, Yashi TV, Yata Miller, Yahoo, Luajanubi. Sherry, look on you. I think I'm for look on you, like I'm about to alone. I'll look on you, Sher. Hallelujah. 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 We're letting back over your Rubania. Fashion lamp, go for our governor only. Baba Fatiola o ni amumora ohun lo ko ekitijo ekiti parapo ohun lo committee jo o debe lojo kan ni lojo ko sori share won ti sere o debe o daru omo inu pe se ni lowo si ton paku die lo won pa sori duro lo nsin iru fun ori eju ti baba e lo o wo paku bi igala a fowo na le nsin bi ti pepe ti bo fe ra kan ka kiri won jo tinu bo abi ori Yoruba ti baje gbogbo awon oba wa o le oba le oba Eko oba Eko oba awon oba don ni be gbogbo awon oba ta je padapada won yi o le Tinubu lo fi won je ko le raye lo ko le ranran lo be gbogbo fun gbadi e ni o everything is what is temporary tell Tinubu everything is temporary tell Oni Ofife everything is temporary
Tell Esther Bond and the bloggers, everything is what? It's temporary. Hallelujah. All the fake shepherds, everything is what? It's temporary. Hallelujah. Hallelujah. Jehovah. Jesus Christ. Only one Lord, one Lord, one Lord. Atile, what's the word? Oko buruku. Only one poko ikale, no? Amen. Don't be there, Yahweh. Oko buruku, no, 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 Jesus, Oluwa.